Congratulations fọ́lọ́jọ́ bí ẹ̀mí ẹ̀ ṣe many ọdún láyé. Congratulations fọ́lọ́jọ́ bí wa o ẹ̀mí ẹ̀ ṣe many ọdún láyé. TJ Fantastic ló ṣọjọ́ bí ọdọọdún làárọ̀ bí ọmọ òbí láyé ń bí. Mọ́ríṣẹ́ ládé ìṣe bẹ̀bẹ̀ ó yẹ kábàáyọ̀ tó rọ́pọ̀ fẹ́ ṣe bẹ̀bẹ̀ tí kò jẹ́sẹ́ kábà ti jẹ́ bẹ́ẹ̀ ọba tó ní ẹ̀mí ẹ̀ kóṣọ́ ti jẹ̀dá àdàkẹ́mi ti jokùn kí wọ́n tún lè ṣe bẹ̀bẹ̀ láyé ẹ̀dá sí. TJ Fantastic pín àwọn anáṣọ́jọ́ mi ọdọọdún láàárọ̀ mi láàárọ̀ rọgbó bàbá onífàárùkù mi bàbá Ayétúndé bàbá Ṣùkúrátù mi bàbá Míràmù mi bàbá àmà mi ọkọ̀ Dásọ́lá mọ́rùbátù mi kẹ́ẹ̀pẹ́ láyé torí bá mi Mọ́ríṣẹ́ ládé ìṣe bẹ̀bẹ̀ ó yẹ kábàáyọ̀ tó rọ́pọ̀ fẹ́ ṣe bẹ̀bẹ̀ tí kò jẹ́sẹ́ káwá bá ti jẹ́ bẹ́ẹ̀ ọba tó ní ẹ̀mí ẹ̀ kóṣọ́ ti jẹ́ dáadáa kẹ́mi ti jogún kí wọ́n tún lè ṣe bẹ̀bẹ̀ láyé ẹ̀dá sí. òyìnbó ní kókó máa ní TJ Fantastic ṣáárí wọ́n ṣòwò kòkó wọ́n ń ṣe òwò kaṣú bàbá ọgbọ́n wọn máa ń ta mọ́tò ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ẹni bùrí báwọn jíjó ẹ̀sìn ọkọ̀ Dásọ́lá yìí ti jẹ́ ẹ̀mọ̀ rúfa òyìnbó ní kókó mi TJ Fantastic pín òyìnbó ní kókó máa ní TJ Fantastic ṣáárí wọ́n ṣòwò kòkó wọ́n ń ṣe òwò kaṣú ṣàrí bàbá ọgbọ́n wọn máa ń ta mọ́tò ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ẹni bùrí báwọn jíjó ẹ̀sìn ọkọ̀ Dásọ́lá yìí ti jẹ́ ẹ̀mọ̀ TJ ọmọ níwọ̀lé ìgá àjù orí lọ́mọ ani Sọ̀díkì àkìlò tún gbèdé àwọn ilé ìgá àjù orí lọ́mọ Sọ̀díkì mo tún gbórí dé happy birthday to you baba.